Àwọn agbébọn jí ọba, olórí àti dẹ́rẹ́bà rẹ̀ gbé. Àwọn agbébọn ti jí ọba alayé kan, Oba Abdullramon Ifebiyi, onire tìlú ọwá onire níjọba ìbílẹ̀ Ifẹlódún nípínlẹ̀ Kwara gbé lọ. Bákan náà ni wọ́n tún jí olórí rẹ̀ àti dẹ́rẹ́bà rẹ̀ gbé lọ́jọ́ Àbámẹ́ta. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá ní Kwara, Ọ̀gbẹ́ni Ọ̀kásanmí Ajayi fi síta nílùú Ìlọrin lọ́jọ́ Àìkú, ló ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé ìròyìn ti tẹ iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ nípa bí àwọn agbébọn kan ṣe jí ọba alayé náà, ìyàwó rẹ̀ àti dẹ́rẹ́bà rẹ̀ gbé lọ́jọ́ Àbámẹ́ta. Ajayi sọ pé iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò fijilantẹ́ ti dóòlà ẹ̀mí ìyàwó ọba náà. Wọ́n rí àwọn agbébọn méjì mú, tí wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun láti dóòlà ẹ̀mí ọba àti dẹ́rẹ́bà rẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé. Ó tẹ̀síwájú pé ní báyìí, ìyàwó Kábíyèsí ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀, àti pé kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Paul Odama, ti pàṣẹ pé kí wọ́n wá àwọn agbébọn yòókù láwárí, kí wọ́n sì dóòlà ẹ̀mí Kábíyèsí. Ó láwọn máa fi àwọn agbébọn náà jófin tọwọ́ bá ti tẹ gbogbo wọn.